Let us pray. Ẹjẹ́ ká gbàdúrà. Almighty God, we thank you very much for this morning Sunday service. Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún ìsìn tí òwúrọ̀ yìí. Thank you for blessing us so much in the Sunday scripture time. A dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ibùkún ọlọ́pọ̀lọpọ̀ lákòókò wa ní òun mímọ́. The ministration of the choir. A dúpẹ́ fún orin àwọn akọrin náà. We thank you Lord for bringing us to this high point of our service. A dúpẹ́ pé mú adé góńgó ìsìn wa ti òwúrọ̀ yìí náà. As we go into the ministry of the world. Bá a ṣe lọ sínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Pray you grant us understanding. Ẹ fún wa ní òye ọ̀rọ̀ yín. Ká ọ sọ ọ́ pèdè yín náà máa. Ẹlú wá sókè nínú ọkọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Do what the spirit is charging us to do at this time in Jesus name. Láti ṣe òun náà tí ẹ̀mí Ọlọ́run ràn wá láti ẹni kókó tá a wà yìí lórúkọ Jésù. Speak to us therefore Lord. Olú ẹ bá wa sọ̀rọ̀ báyìí. Only your children are promising obedience. Nítorí àwọn ọmọ iṣẹ́ ìlérí ìgbọràn. Thank you for the answer. Adúpẹ́pẹ́ ti gbọ́ wa. In Jesus name I pray. Ní orúkọ Jésù mo gbàdúrà. Amen. Amen. In the message before us today. Nínú ìwàásù tó ń bẹ wájú wa lówùrọ̀ yìí. I'm speaking to you on the message the appointed weeks of harvest. Kókó ìwàásù mi ni ọ̀sẹ̀ ìkórè tí a ti pinnu. The appointed weeks of harvest. Ọ̀sẹ̀ ìkórè tí a ti pinnu. I take my test in Jeremiah chapter 5. Ibi kíkà mi wà ní Jeremiah orí karùn-ún. Reading there in verse 24. Ẹsẹ̀ ìkẹ́lẹ̀ ó lé ní ogún. Jeremiah chapter 5. Jeremiah orí karùn-ún. Reading verse 24. Ẹsẹ̀ ìkẹrìnlélógún. He says, neither say they in their heart, let us now fear the Lord our God that giveth rain, both the former and the latter rain, in his season, he reserveth unto us the appointed weeks of the affairs. Bẹ́ẹ̀ni wọn kò wí ní ọkàn wọn pé ẹjẹ́ kí á bẹ̀rù ní Ọlọ́run wa wàyé, ẹni tó fún ọ ní òjò àkọ́rò àti àrọ̀kúrò nígbà rẹ̀ tí ó fi ọ̀sẹ̀ ìkórè tí a pinnu pamọ́ fún wa. As you can see in that fact. Bó ṣe inú ẹsẹ̀ tá a kà yé. Part is where the topic of our message is taken. Ìlà tó gbẹ̀yìn inú ẹsẹ̀ ẹyẹ gan láti mú kókó wàásù wa. He reserved unto us the appointed weeks of the harvest. Ó fi ọ̀sẹ̀ ìkórè tí a pinnu pamọ́ fún wa. In the Old Testament days. Ní àkókò májẹ̀mú láéláé. The economy of the Israelites was strictly agricultural. Ètò ọrọ̀ ajé àwọn ọmọ Israẹli nígbà náà ó ní ṣe pẹ̀lú nǹkan ọ̀gbìn. As such. Nítorí náà. Harvest time was very significant event for them. Àkókò ìkórè yẹn ṣe pàtàkì nínú ayé tiwọn. They had three each year. Ọ̀nà ọjọ́ ẹ̀mẹ́ta ni wọ́n ní ọdọọdún. Number one. Ìkórè àkọ́kọ́. There was the barley reaping. A ní ìkórè ti barley. We find the mention of this in the days of Ruth when she followed her mother-in-law to Bethlehem Judah. A mẹ́nu bẹ̀lẹ́ ní àkókò ti Ruth nígbà tó tẹ̀lé bàbá ìyá ọkọ rẹ̀ lọ sí Bethlehem Judah. In Ruth chapter 1. Ìwé Ruth orí kìíní. Reading there in verse 22. A fẹ́ ka ẹsẹ̀ ìkejì ó lé ní ogún. So Naomi returned and Ruth the Moabites, her daughter-in-law. With her which she which returned out of the country of Moab and they came to Bethlehem in the beginning of barley harvest. Bẹ́ẹ̀ni Naomi padà wá àti Rútu wa ará Moabu aya ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀ ẹni tó tilẹ̀ Moabu wá wọ́n sì wá sí Bethlehem ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà barley. So you see that the time of the returning of Naomi and Ruth to Bethlehem Judah was a time of barley harvest. Ẹ wá rí báyìí pé àkókò tí Naomi àti Rútu tó padà wá sí ilẹ̀ Bethlehem Judah òun náà ni àkókò ìkórè ọkà barley. Apart from that. Yàtọ̀ sí eléyìí. Number two. There is the wheat harvest. Ìkórè kejì náà ni ti àlìkámà. We see the mention of this in Genesis chapter 30. A ó rí eléyìí ní Genesis orí ọgbọ̀n. Genesis chapter 30. Ìwé Genesis orí ọgbọ̀n. I read there in verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá. Genesis 30 verse 14. Genesis orí ọgbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá. It reads thus. And Reuben went in the days of wheat harvest and found mandrakes in the field and brought them into his mother Leah. Then Rachel said to Leah, give me, I pray thee, of thy son's mandrakes. Ní àkókò ìgbà ìkórè àlìkámà, Rúbẹ́nì sì lọ, ó sì rí èso mandrake kan ní ìgbẹ́, ó sì mú owó fún Leah ìyá rẹ̀ wá ilé. Nígbà náà ni Rákélì rí fún Leah pé, èmi bẹ̀ ọ́, bò mí nínú mandrake ọmọ rẹ. We are told here. Àsọfún wa ń bí. That Reuben went into the field in the days of wheat harvest. Àsọfún ẹgbẹ́ Reuben lọ sínú oko ní àkókò ìgbà ìkórè àlìkámà. This was about 6 weeks
after the Bali affairs. Ele ye ose mefa le ikore ti Bali. And usually came up between the months of June and July. O saba ma wa je ni akoko osu kefa si osu keje. That of Bali affair that I mentioned first usually came up between April and May. Ikore ti oka Bali ti aso na akoko ni a ma wa ye la osu kerin ati osu karun. The third important affairs time in the land of Israel was the ingathering of the fruits of the vine. Orisi ore keta to se pataki ni le Israel o ni se pelu kiko eso ajala kiko ojo. That usually took place between the months of September and October. Iye mo waye la ro osu kesan si osu kewa. As you go through the Old Testament, o se won nu maje mu lele lo. One thing you are going to discover is that the Lord fitted the three main religious feasts which he prescribed for the people of Israel into this agricultural economy. E o se awari re wipe Oluwa mo mo fi akoko ajo meteta to yan fun omo Israeli si akoko na ta se kore meteta ni le Israeli. The first was the Passover. Akoko ni ajo ire koja. Look at that in Exodus chapter 23. O ri ile ni Exodus ori keta o le ni ogun. Exodus chapter 23. Exodus ori keta ni logun. I read in verse 16. Wo ka ese ikeni ni logun. And the feast of harvest, the fruits of thy labor which thou hast sown in the field, and the feast of ingathering which is in the end of the year, when thou hast gathered in thy labors out of the field. Ati ajo ikore akoso ise re ti won ti gbe ni oko re ati ajo ikore oko ni ope odun nigbati won ba se ikore ise oko re ton. So you can see it here, o ni bi ta ka yi, that the Passover usually came up in the season of barley harvest. Pe asi ajo ire koja mo waye nigbati won ba se ikore ti oka barley. 7 weeks later, leyose meje leyin re, at the time of the wheat harvest, no ni akoko oka ikore oka ba ti alikama, then occurred the feast of Pentecost. Leyin gbe la ma se ajo ti Pentecost. Exodus chapter 34. Awo Exodus ori kerin le ni ogbon. I read in verse 22. Ese ikeji le ni ogun. And thou shalt observe the feast of weeks, of the first fruits of wheat harvest, and the feast of ingathering at the year's end. Iwo si ma kiyesi ajo ose akoso eso alikamo ati ajo ikore ni opin odun. The last feast was the feast of tabernacle. Ajo to keyin o na ni ti pepa ago. That was usually observed at the 7th month. A ma se le ni osu keje, which was a period of the fruits harvest. O je akoko na ta ko eso ajara jo. Exodus chapter 34. Exodus ori kerin o le ni ogbon. I read in verse 22. Ese ikeji le logun. Exodus 34:22. Exodus ori kerin le logun ese ikeji le logun. We have read it already, but let's read it again. Ati kale kan a tun fe tun ka bayi. And thou shalt observe the feast of weeks, of the first fruit of wheat harvest. Iwo si ma kiyesi ajo ose akoso eso alikama. So you can see all these feasts, they were fitted into the time of harvest. Ori pe awon ajo ire koja woyi ti Pentecost ni ti pipa agbo yen o je akoko ton se ikore. And so then, nitori na, it is very clear, o gbangba bayi, that in agriculture, ta ba so nipa eto nko ogbin, just like in life generally, ye bo se ninu aye ta wa na wa bayi, there are specific periods of time for specific purposes. Awon akoko kan ti wa na fun awon ete kan pato. The right thing must not only be done, it must be done at the right time. Ta ba so nipa nkan to to ki In fact, the book of Ecclesiastes bring out this very clearly. Ecclesiastes chapter 3, I read from verse 1. To everything there is season and a time to every purpose under the heaven. A time to be born and a time to die. A time to plant and a time to pluck up that which was planted. A time to kill and a time to heal. Igba pipa ati igba mimu ni lara ela. Break down and a time to build up. Igba wuwo lile ati igba kiko. A time to weep and a time to laugh. Igba si soko ati igba rire. A time to mourn and a time to dance. Igba si shofo ati igba jijo. A time to cast away stones and a time to gather stones together. Igba kiko okuta sodanu ati igba kiko okuta jo. A time to embrace and a time to refrain from embracing.
A time to get and a time to lose. A time to keep and a time to cast away. Ifa 7. PSA keje. A time to rend and a time to sow. Ifa FIFA ya ati ifa riro. A time to keep silence and a time to speak. Ifa dida keje ati ifa FIFA. A time to love and a time to hate. Ifa FIFA ati ifa kikorika. A time to war. A time of war and a time of peace. Ifa ogun ati ifa lafia. So you can see here. There are things that are done and better must be done at the right time. There are appointed time for every purpose under the sun. In fact, everything God does has a timing. And the secret of perfect peace and continuous joy in your life is for you to accept the timing of God. As children of God, we should learn to follow God's timing. And we should not miss our time. Joseph did not miss his own time. In Genesis chapter 50, he made us to know that he did not follow the timing of God for his life. Genesis chapter 50. Genesis ori adota. I read in verse 20. Okay, so ogunbe. But as for you, ye thought evil against me, but God meant it unto good, to bring to pass as it is this day, to save much people alive. Ṣùgbọ́n bí ó ṣe ti yín ni, ibi ni ẹ̀yin ò sí mi. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ sí rere láti mú ṣe, bí ó ti rí lónìí láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. What are the purpose for the life of Joseph? Ọlọ́run ní ète fún ìgbésí ayé Joseph. He fill that purpose to him early in life. Ó di pé ní kùtùkùtù ayé rẹ̀ ló ti fi ète rẹ̀ hàn. Before that purpose will be fulfilled, látọ̀ wá lè mú ète yẹn ṣe. There is an appointed time. Àkókò wà tó lọ́wọ́ ti pinnu. There is a time, there are things he must pass through. Àwọn ìrírí kan wà tí kò lè ṣàìlà kọjá nínú ayé ti rẹ̀. Even though his brothers misunderstood him, bó tiẹ̀ jẹ́ pé àwọn arákùnrin rẹ̀ wọ́n ṣì gbọ́. And the envied him, wọ́n tiẹ̀ ṣe lára rẹ̀. And they did him evil, wọ́n tún ṣe ibi sí Joseph. All that happened to him eventually worked out the purpose of God for his life. Ohun tó ṣẹlẹ̀ sí Joseph yẹn, ó ṣiṣẹ́ papọ̀ láti mú ètò Ọlọ́run ṣẹ fún ayé rẹ̀ ni. Joseph was now here reminding and telling his brothers that all they did unto him, they thought, you know, they meant it for evil. But the purpose is now coming to realization, to save much people after a great famine. Joseph wá rán àwọn arákùnrin rẹ̀ létí. Ó jẹ́ kó yé wọn yékéé pé gbogbo nǹkan tó ṣe sọ̀gẹ́ bí ibi wọ̀nyẹn, ibi náà rò ó sí, ṣùgbọ́n Ọlọ́run rò ó sí rere láti lè gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn là ní àkókò tí ìyẹn mú nílẹ̀ náà. Moses also was a man that had appointed time of service. Bàbá wo Mose, ó ní ìgbà tó ló wá yàn fún iṣẹ́ ṣe ti rẹ̀. But the time came, he misunderstood the timing of God. He thought it was time for him to immediately fulfill that purpose at the wrong time, and he suffered misunderstanding and banishment for 40 years for that. Jẹjẹ mọ pe nipa ti Mose papọ ko ni oye to to nipa akoko ti Ọlọrun ti yan fun ise ese ti re. Nitori eleyi o fe kan juju Ọlọrun lo, awon eyan wa ko sile wo te gba ti re. Oye nipa ro iya awon eyan nipa ise Ọlọrun gbele Mose lowo. Because the appointed time has not come. Ori pe igba to lo ni o ti de o. But he misunderstood, he thought the people should understand. O wo ninu okan ti re pe o ye ko ye awon eyan ohun. How that God by his mighty power we save the people by his arm. Pé nípasẹ̀ agbára ńlá ti Ọlọ́run nípasẹ̀ Mose náà ló yóò gba àwọn ọmọ Israẹli lọ. He went ahead using physical effort. He killed an Egyptian in order to save an Israelite. Nítorí náà ó fẹ́ lo ọ̀nà ti ara, ó fẹ́ lo agbára ti ara, ó wá para Ejibite kan láti lè gba ọmọ Israẹli lọ. Eventually, the persecution that rose as a result of that sent him into banishment for a period of 40 years. Jẹ́jẹ́ mọ̀ pé níbi tó rí ìdè sí Mose torí iṣẹ́ tó ṣe yìí, ó mú kó lọ sínú aginjù fún ogójì ọdún. But eventually, when the appointed time of God came, ìgbọ́nì ìgbó ṣe tá àkókò Ọlọ́run wá tó. God appeared to him in a burning bush. Ọlọ́run fara Mose nínú pápá tí ń jó. He saw the bush that was burning but not consumed. Ó rí ìgbẹ́ tó ń jó ṣùgbọ́n ìgbẹ́ náà ò run. Eventually, the call of God came to him, and then he began to fulfill that assignment, that mission, that service God has proposed him for. Níbẹ̀ ló ti gbó òun Ọlọ́run nínú igbó tó ń jó yẹn. Ó wá rí pé iṣẹ́ tó rọ̀ fẹ́ kó òun ṣe pàápàá kọ́ wá bẹ̀ sí mú ṣe. The point we are saying is that for every purpose there's an appointed time. Ìgbọ́n kókó tó lọ́run fẹ́ ká mọ̀ náà lélẹ́yìí pé fún gbogbo ète tó lọ́wọ́ bá ti yàn,
àkókò wà fún wọn. We should not run ahead of God. Ẹ mọ̀ jẹ́ akọjú ju Ọlọ́run lọ. We should not miss the timing of God. Ẹ má jẹ́ ká tó pàdánù àkókò tó lọ́wọ́ ti yàn. David was another time that had, you know, a timing for service. David jẹ́ ẹlòmíràn náà tó ní ìgbà tirẹ̀ fún iṣẹ́ ìsìn. And when that time came, nígbà tákókò tirẹ̀ tó, he made himself available. Ó fi ara ẹ̀ sí àlọ́wọ́ tó. But he was misunderstood by Eliahu. Ẹ wá rí i pé ìkan náà wà lábẹ̀ tó jẹ́ Eliahu pàápàá ó ṣe David gbọ́. He was accused of being proud. Ṣé lọ́ fi ẹ̀sùn kan David pé ó gbéra gan. But David answered and said, "Is it not for a cause?" David wá dá wọn lóhùn pé kò wá ní ìdí bí. He was for an appointed service. Ó ní iṣẹ́ ìsìn kan tó lọ́wọ́ ti yàn fún. David later went into testimonies of how he killed a lion at a time and at another time he killed a bear in order to save the lamb of his father alive. Àwọn ní David tó wá sọ ẹ̀rí náà bí Olúwa ṣe lò ó nípa lọ́wọ́ ṣe lò òun láti pa kèlé kan láti pa bíárì kan láti gba ọ̀dọ́ àgùntàn kan là. David's testimony of killing lion and bear was for an appointed time of service when eventually he will face Goliath and conquer him and deliver the whole land from his terror. Ẹ̀rí tí David jẹ́ pé òun pa kèlé òun sì pa bíárì pàápàá kan ohun tó kà ṣiṣẹ́ ìsìn kan tó lọ́wọ́ ti yàn tẹ́lẹ̀ nígbà tó máa pa Goliath náà tí ó sì gba ọmọ ẹsẹ́ ìlàpọ̀ lọ́wọ́ ẹ̀rú rẹ̀. Will you please understand fellow ministers in this church? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ìjọ ìyẹ́jẹ́kọ̀yẹ́ kò yẹ yín. Local government pastors. Ẹ̀yin olùṣọ́ ìjọba àbílẹ̀. Group coordinator. Ẹ̀yin adarí ìdìbò ìjọ. District coordinator. Ẹ̀yin adarí ẹkùn gbogbo. That the experience you are passing through now is for the time God will launch you into special assignment. Ìrítẹ́ni kọ̀ọ̀kan wa ń là kọjá ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ń pèsè wá sílẹ̀ fún àkókò tí wọn yóò gbéṣẹ́ tó ṣe pàtó fún ẹnì kọ̀ọ̀kan. Our brethren on the campus. Ẹ̀yin aláwa ní ilé-ìwé gíga. The training you are passing through now. Ẹ̀kọ́ tẹ̀ ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Both in your academics as well as in the work of God in the fellowship. Nínú ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ yẹn àti iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń ṣe nínú ìdàpọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. He is preparing you for an appointed time. Wọ́n pèsè ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀ fún ìgbà tí Olúwa ti yàn sílẹ̀. Let me talk to you, you newly appointed executive. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ yín ránṣẹ́ Ọlọ́run tá a ṣe ní kámpọ́ọ̀sì. Yes, you are called at such a time like this to prepare you for an appointed service, a greater service, even later in life after the campus life. I want to appreciate those of you outgoing GBF people. Mo fẹ́ fi ìmoore mi hàn fún ẹ̀yin alátọ́gbẹ́ ẹ̀ jáde lọ báyìí. The graduating brethren. Ẹ̀yin alátọ́ ń jáde kúrò ní yunifásitì. When I came for my journey. Ìgbà tí mo ti rajo mi dé. The gift you bought for the church in the region was presented to me at our church secretariat. Ẹ̀bùn dídá tẹ rà fún ìjọ ní region yìí o, àfìdé mi lọ́wọ́ ní secretariat wa. And I appreciate it so much. Inú mi dùn sí lọ́pọ̀lọpọ̀. But will you please understand? Bẹ́ẹ̀ jẹ́ kó yẹ kó yẹ́ ní kọ̀ọ̀kan yín. That as you are going now. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ sínú ayé báyìí. You've been with us for the past 4 years, 5 years, 6 years, the case may be, it's for an appointed time. Wíwá ayé pẹ̀lú wa ní ìjọ dípọ̀ lẹ́bí. Ríjọ́ ni ti fẹ̀ yí òpin ọdún mẹ́rin ní ọdún márùn-ún tàbí ọdún mẹ́fà ni èyí tí ìbá jẹ́nu rẹ̀. Ọlọ́run ní ète kan fún yín ni. Now all are where I travel to a particular place. Gbogbo ilẹ̀ kúkú wọ̀ pé olùṣọ́-àgùntàn wọn lọ sí ìrìnàjò kan. And in that great country, I had the opportunity of meeting with many of our brethren who have been with us here at Old Buka in the year past. Ní ìlú ọba tí mo sì lọ náà, mo ní àǹfààní láti pàdé àwọn ará wa tó ti jẹ́ ara wa ní ilé ní kọ́ńpọ̀sì ibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Some of them is my joy to tell you are district coordinators now. Ó jẹ́ ayọ̀ mi láti sọ wípé lára àwọn tí mo pàdé ní ìlú ọba lọ́hùn-ún wọ́n jẹ́ adarí ẹkùn bẹ́ẹ̀. Some of them are choir directors. Lára wọn wọ́n jẹ́ ọ̀gá akọrin. Other people are involved actively in the work of God in other aspects. Àwọn ará ìyókù pápá ọkọ wọn lọ́wọ́ wọn pápá wọn ṣẹ̀ sí iṣẹ́ Ọlọ́run náà wà gbègbè mìíràn. The period of our being together in those days at Old Buka was for an appointed time which has now come to them where they find themselves. Àkókò tá a jọ wà ní àwọn ọdún wọn ní Old Buka nígbà náà ó wà fún ìgbà tó Olúwa ti yan ó ti bára wọn bẹ̀ báyìí. So then it is very clear. Nítorí náà wọ́n kedere. That the nation of Israel, you know, had their own appointed time. Pé orílẹ̀-èdè Ísírẹ́lì wọ́n ní àkókò tiwọn tó Olúwa ti yan. They were mostly farmers. Àgbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn. And they had appointed weeks of harvest. Wọ́n sì ní ọ̀sẹ̀ tí ìkórè tí a ti pinnu. It's my prayer for you. Ó jẹ́ àdúrà mi fún gbogbo yín. You will not waste your own appointed weeks of harvest in Jesus' name. Ẹ̀yin náà ò ní fi àkókò ọ̀sẹ̀ ìkórè tó Olúwa ti yan yẹn ní fi ṣòfò lórúkọ Jésù. Graduating brethren from OAU. Ẹ̀yin ará wa tẹ̀ ń jáde kúrò ní OAU. The other campuses in the region. Àti àwọn campuses yòókù ní region ìfẹ́ wa yìí. As
you leave us shortly, I pray you will not graduate into the cooler in Jesus' name. Nígbà tí ẹ bá fi ríjọ́ ni wá sílẹ̀ báyìí tẹ parí ẹ̀kọ́ yín, mo gbàdúrà ẹ ní wọn lè lọ sin tí ó láì wúlò fọlọ́run mọ́ lórúkọ Jésù. In years to come, when I hear of you or see you, we shall have cause to glorify God on your behalf, serving the Lord, occupying for him at your duty post in Jesus' name. Ní àwọn ọdún tó ń bọ̀ síwájú lónìí, ọ̀fẹ́ Ọlọ́run, o gbàdúrà pé a máa gbọ́re nípa yín pé ẹ wà ní ipò ìyẹsìn ṣe Olúwa takuntakun lórúkọ Jésù. So for the children of Israel, fún ọmọ Ìsírẹ́lì o, for us as a church today, àti fún àwa náà gẹ́gẹ́ bí ìjọ lónìí, they are appointed weeks of affairs. A ní àwọn ọ̀sẹ̀ ìkórè tó lọ́wọ́ ti yàn. Coming to the New Testament, bàbá sí má jẹ̀ mú tuntun. Most of the times, the term affairs is used figuratively for the gathering in of souls into the kingdom of God. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àìlábá sọ nípa ìkó ìnú májẹ̀mú tuntun, ó tọ́ka sí kíkórè ọkàn wá sínú ìjọba Ọlọ́run. And to us in deeper life Bible church, fún àwọn ọmọ Ọlọ́run ní ìjọ deeper life, God's own program for us, nínú ètò tọ́lọ́run ní fún ìjọ yìí, the month of December is always an appointed week of affairs. Bẹ́ẹ̀ bá wo oṣù kejìlá ọdún, ó jẹ́ ọ̀sẹ̀ tí Olúwa ti yàn fún wa láti jèrè ọkàn. There is a program all of you know about. Ètò kan wà tí gbogbo ìmọ̀ tó jẹ́ gbajúgbajà. That stands us up for evangelism and service in the kingdom of God. Ilé ìlú rẹ̀ nìkọ̀ọ̀kan wá sókè láti ṣe iṣẹ́ ìjèrè ọkàn nínú fún ọlọ́fún iṣẹ́ Ọlọ́run. That program is at the door right now. Bẹ́ẹ̀ bá wo ètò yẹn, ó ti súnmọ́ etílé. We call it December retreat. Òun náà ni ìpàgọ́ oṣù kejìlá. It's a time everybody must be on his toes looking for souls to present before Jesus at the year end. Ó jẹ́ àkókò náà tí gbogbo agbọ́dọ̀ dìde gìjà ká sì lọ sí ìta ká wá àwọn ọkàn tá máa fi wọ Olúwa lẹ́yìn àkókò náà. God has been good to all of us, no doubt. Bẹ́ẹ̀ bá wo gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ti dára sí. And this is the time for us to reciprocate the goodness of God. Eléyìí ni àkókò náà tó yẹ ká fi iṣẹ́ tó dára fún ọyàn Ọlọ́run. And you can do this by no other means than sacrificing for what Jesus died for on the cross. Kò sí ọ̀nà mìíràn tó lè gbà fi ìmọ̀re Ọlọ́run wọn, àyàfi tó bá mọ̀ọ́mọ̀ ìyọ̀ǹda àárẹ̀ tó fara ẹ̀rẹ́ rúbọ fún ohun tí Jésù kú fún. I pray none of us will be an ingrate in this urgent assignment in Jesus' name. Mo gbàdúrà pé èyíkéyìí nínú wa kò ní já láì mọ̀ọ́re, kò ní já láì lọ́pẹ́ nínú iṣẹ́ ńlá tọ́lọ́run gbélé wa lọ́wọ́ ilé orúkọ Jésù. 3 points in the message. Àwọn kókó mẹ́ta nínú ìwàásù yìí. Number one, kókó àkọ́kọ́, a promise to reign for the appointed affairs. Òjò tó ló wá ṣèlérí fún ìkórè tá a pinnu. Number two, ìkókó kejì, a painful result of abandoned affairs. Àbáyọrí tó bani inú jẹ́ fún ìkórè tá a kọ̀ sílẹ̀. Point number three, kókó kẹta, the purposeful reapers anointed for affairs. Àwọn olùkórè tó ní ètè tó wá sí fàmì rọ́yàn fún ìkórè náà. Let's look at point number one, kókó àkọ́kọ́ báyìí, the promised rain for the appointed harvest. Òjò tó ló wá ṣèlérí fún ìkórè tá a pinnu rẹ̀ tẹ́lẹ̀. We go back to our text again. À ń lọ sí ibi kíkà àwọn atẹ́lẹ̀ tá a ti bẹ̀rẹ̀. Jeremiah chapter 5. Ìwé Jeremiah orí karùn-ún. I read there in verse 24. Ẹsẹ̀ ìkẹ́ni ó lé ní ogún. Jeremiah chapter 5. Jeremiah orí karùn-ún. Reading verse 24. Ẹsẹ̀ ìkẹ́ni lé lógún. Neither say they in their heart, let us now fear the Lord our God that giveth rain both the former and the latter in his season. He reserved unto us the appointed weeks of the harvest. Bẹ́ẹ̀ ni wọn kò wí ní ọkàn wọn pé ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ olúwa Ọlọ́run wa wàyí, ẹni tó fún wa ní òjò àkọ́rò àti àrọ̀kúrò nígbà rẹ̀ tí ó fi ọ̀sẹ̀ ìkórè tí a pinnu pamọ́ fún wa. It is very clear here. Ó kéde níbi tá a kà yìí. God gives rain. Ọlọ́run fúnni ní òjò. Both former and the latter rain. Òjò àkọ́rò àti àrọ̀kúrò. So that the seeds planted will germinate. Tó bẹ́ẹ̀ gẹ́tọ́ pé irúgbìn tá a bá fún yẹn yóò lè dàgbà sókè. It will mature. Yóò lè dàgbà. Bí a fọ plenty of food. Yóò wá lè so èso ọ̀pọ̀lọpọ̀. So that at the end there will be a great in gathering of affairs. Ní òfin ogbo rẹ̀ báyìí, èso lọ́pọ̀lọpọ̀ láàlè kórè sínú ọgbà àjàrà. I'm telling you, God does not send us on service without giving us the wear weather. Ó sọ fún wa báyìí pé Ọlọ́run dídí rán ní iṣẹ́ láì fún ìkàtà lò láti fi lé wa lọ́wọ́. He gives us the strength. Ó fún wa lókun. He gives us the anointing. Ó fún wa ní àmì òróró. He gives us the power. Ó fi agbára náà fún wa. We have prayer power. Ó a ní agbára àdúrà. We have anointing for service. A ní àmì òróró fún iṣẹ́ ìsìn Ọlọ́run. And the Lord
God has made everything available for his children to be able to serve him effectively at any point in time. If you are not what you want to be for God, because you have not prayed, you have not asked God for it. Promise is there. But you have to claim it. You if there's anything that can limit your service, then you ask God to remove the limitation. And as you pray, your house is the answer. Because the promise is there. In the book of Prophet Joel, I read there in chapter 2. Joel chapter 2. I read there in chapter 2. Please, I want everybody to open his Bible. Joel chapter 2. Reading there in chapter, in verse 23. You see what the word of God promises all of us. Joel chapter 2. Reading verse 23. Be glad then, ye children of Zion, and rejoice in the Lord your God, for he has given you the former rain moderately, and he will cause to come down for you the rain, the former rain and the latter rain in the first months. In verse 24, and the floods shall be full of wheat. Can I hear your amen? Ati awon ile ipaka yo si ko fun oka e je n gba mi yin. And the floor shall be full of wheat. Ati opo won ni yo so jade fun oti weni ati ororo. Pass shall overflow with wine and oil. O ri pe ororo ti weni yo po jan ju rere. This is the promise of God. Ele ni lere Olorun. Promises he has promised us grace and ability for service. O si se lere oru ofe ati oko ta fi si o se re fun wa. And in the work of evangelism. Ba ma so pe ni se jere oko na. Invitation of people to the retreat. Apart from the promise of God, God himself is interested in the world. He wants all souls to be saved. See that in 1 Timothy chapter 2. I read there in verse 4. 1 Timothy chapter 2. Reading verse 4. Who we have all men without exception to be saved and to come into the knowledge of the truth. And ti o fe ki gbogbo eniyan la yo ni keni sasoto ko ni igbana ki won si wa sinu motito. So he has given us grace. Olorun wa lori ofe o. He has given us power. O wa lagbara. And he has given us promise. O wa ni ileri. He says we should ask and we shall receive. O ni ka bi le o ri gba. We should seek and we will find. O ni ka wa kida wa yo ri. When we knock the door of heaven, it shall be opened unto us. And now as we knock the door of heaven for grace, for power, for anointing, as we go to the invitees, to the unbelievers, and we are beckoning to them to follow us to the retreat, God says he delights in the salvation of all these sinners he's sending us to. In Matthew chapter 28. Matthew reading from verse 18. Matthew 28. Reading there in verse 18. Jesus came and spake unto them, saying, all power is given unto me in heaven and in heart. Go ye therefore and teach all nations, baptizing them in the name of the Father and of the Son and of the Holy Ghost. Teach them to observe all things whatsoever I have commanded you, and lo, I am with you always, even unto the end of the world. And the whole church, I say, amen. So then you can see we have the commission. We have the mandate. Go and
they come to them. All these unbelievers. All those that are dying. Lying, sin. Iniquity and transgression. Preach to them. Bring them. Fight them. And as they come to the retreat, teach them all things that Christ has commanded. And he says, as we go to them, as we speak to them, as we motivate them, he promises us his own presence. He says, I am with you. As you go inviting them, as you are transporting them down to the retreat, he says, I am with you. Always, even unto the end of the world. And so then it is our world. We have to do it. Duty demands it. Our hands must be on deck for it. Him writer, you know, asked this to say. He says, rescue the perishing. Take care for the dying. He says, preach to them, lead them on, lift up the falling. He said, if it will take weeping, weep over the head. Lift up the falling. Tell them of Jesus, the mighty to say. Instance of four of that song. He says, rescue the perishing. Beauty demands it. Strength for the labor, the Lord will provide. Back to the narrow way, patiently win them. Tell the poor wanderer, our Savior has died. Rescue the perishing. Care for the dying. Jesus is merciful. Jesus, we say. It's a week of affair. Many souls will be saved into the kingdom of God through this December retreat, through your effort, through my effort, through our corporate effort in Jesus' name. Let this be to point number two. Painful result of abandoned affairs. If we neglect this affairs, is there any outcome? Does it have any consequence? Look at Jeremiah chapter 8. Jeremiah in verse 20. Jeremiah chapter 8, verse 20. Jeremiah, he says the affairs is past. The summer is ended, and we are not saved. That will be the regret of the lost. If we abandon this affair, sinners will die in their sin. Multitudes will go to hell. Eternal perdition will be the lot of our generation. But God forbid that we will abandon this affair. No, we will be all neck and head involved in it. God has used some people to bring us in. He also will lend some effort, bend all efforts to bring others in. In Ezekiel chapter 3, I read here in verse 18. Ezekiel chapter 3, reading verse 18. When I say unto the wicked, thou shalt surely die, and thou givest him not warning, nor speakest to warn the wicked from his wicked way to save his life, the same wicked man shall die in his iniquity, but his blood will I require at thy hand. Nígbà tẹ́mi fún èèyàn búburú pé ìwọ kò ní tòótọ́ tí ìwọ kò sì kìlọ̀ fún un tí ìwọ kò sọ̀rọ̀ láti kìlọ̀ fún èèyàn búburú láti kúrò ní ọ̀nà búburú rẹ̀ láti gba ẹ̀mí rẹ̀ la, èèyàn búburú náà yóò kú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ ni èmi yóò bẹ̀rẹ̀ lé ọwọ́ rẹ̀. What is the result of abandoned affairs? Kí ni àbáyọrí ìkórè tá a pàtì? Sinners will not only go to hell. Bẹ́ẹ̀ ni pé ó lọ ọ̀nà àpáàdì nìkan. Even the blood of those sinners should be requested at our hand. Bẹ̀rẹ̀ ìjà àwọn ẹlẹ́ṣẹ̀ wọ̀nyẹn lọ́wọ́ àwọn onígbàgbọ́. Let it be clear to you, brothers and sisters. Ẹ̀yin aráàlú kò yẹ lóbìnrin ẹ̀ lẹ́kọ̀ọ́ yé wa yékéyéké. You are saved
to save others. Agbola ko le ba welo mi lola. You are saved to serve. Agbola lati se Oluwa. And so duty demands it as the songwriter says. Tori na ojuse re ni ge ba Olorun ye se so. If we don't do it, ma ba se. Then the blood of the lost will be required at our hands. Ya wo to so ni won le Olorun lo bere won lowo wa. Isaiah chapter 5. Oli ese ori karun. I read there in verse 13. Ese iketola. Isaiah chapter 5. Isaiah ori karun. Read in verse 13. Anka ese iketola. Therefore my people are gone into captivity because they have no knowledge, and their honorable men are famished, and their multitude dried up with thirst. Nítorí náà àwọn èèyàn mi lọ sí oko ẹrú nítorí òye kò sí àwọn ọlọ́lá wọn di ríru àti ọ̀pọ̀lọpọ̀ wọn gbẹ fún gbẹ. Verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá. Therefore hell hath enlarged herself. Nítorí náà ipò kò tí ó fún ara rẹ̀ ní ààyè. And opened her mouth without measure. Wọ́n sì lẹ́nu rẹ̀ láìní ìwọ̀n. What was the reason? Kí ni àbájọ́dé náà? Of abandoned harvest. Bàbá pa ìkórè yẹn tì. Hell fire will be populated. Wọ́n rí gbọ́ ọ̀rọ̀ àpárí yóò kó bá ọ̀pọ̀lọpọ̀ èrò. Multitudes will enter into hell. Ogunlọ́gbọ̀ àkọ́ ìmọye yóò lọ sọ́run àpárí. God forbid that. Ọlọ́ka máa rí o. That is why we have to rise up. Ìdí ni agbègbè alágbọ́dọ̀ dìde. At this appointed week of harvest to rescue the lost. Ní àkókò ọ̀sẹ̀ ìkórè tí a yàn yé láti jèrè àwọn tó sọnù. In Proverbs chapter 10. Ìwé òwe orí kẹwàá. Proverbs chapter 10. Ìwé òwe orí kẹwàá. I am reading there in verse 5. Wọ́n ka ẹsẹ̀ ìkárùn-ún. Bible says he that gathereth in summer is a wise son. Ilé ìgbẹ́ tó bá kójọ nígbà ẹ̀rùn ni ọlọ́gbọ́n ọmọ. I pray you be wise. Mo gbàdúrà fún ọjọ́ ọlọ́gbọ́n. I pray for myself, I will also be wise. Mo gbàdúrà fún ara tèmi náà ń jẹ ọlọ́gbọ́n. I pray for every member of this church we shall be wise unto salvation, wise in the sight of God in Jesus' name. Mo gbàdúrà fún gbogbo ọmọ ẹ̀yọ Deeper Life. A jẹ ọlọ́gbọ́n sí ìgbàlà, a sì jẹ ọlọ́gbọ́n níwájú Ọlọ́run lórúkọ Jésù. We have read the first of scripture that says he that winneth souls is wise. Mo mọ̀ sí gbogbo alamọ ẹsẹ̀ bíbélì yẹn tó sọ wípé ẹni tó bá jèrè ọkọ̀ ọlọ́gbọ́n ni. And that tallies with the one we are reading now. Eléyìí náà wọ́n bá ẹsẹ̀ tá à ń kà yìí mu náà. He that gathereth in summer is a wise son. Ẹni tó bá kójọ ní ìgbẹ̀rù ni ọlọ́gbọ́n ọmọ. But if we don't gather. Bàbá wa kórè. If we don't win souls. Bàbá jèrè ọkọ̀. If we don't bring people to Christ. Bàbá wa ọ̀yẹ̀ wá sọ́dọ̀ Kristi. At the latter part of that verse 5. Ẹ jẹ́ wo ìlà tó tẹ̀lé. He that sleepeth in harvest is a son that causes shame. Bẹ́ẹ̀ni tó bá sùn nígbà ìkórè ni ọmọ tí ń dójú ti ni. What is the result of abandoned harvest? Kí ni àbáyọrí ìkórè tá a kọ̀ sílẹ̀? May we bring shame and reproach to our God. A mú ìtìjú àti ẹ̀gàn bá Ọlọ́run wa. God wants all men to be saved. Ìgbọ́ Ọlọ́run fẹ́ kí gbogbo ẹ̀kọ́ rí gbàgbà. We do not come down to do the work. Ìgbọ́ Ọlọ́run yìí sọ̀rọ̀ láti ọ̀rọ̀ láti wáṣẹ́ ṣẹ́yẹ. Naija will be send angels to come and save the sinners. Ìyẹn ni àwọn angels láti wá gba àwọn ẹlẹ́ṣẹ̀ là. It is you and I that he has mandated to do the work. Ìwọ àtẹ̀mí ló ló wá pa láṣẹ láti ṣiṣẹ́ náà. Then if the sinners are not saved, then you bring shame and reproach unto God, the evil spirit, principalities and power, Satan. You know, we laugh also scorn that we the ministers of God, we suffer, we the children of God, we are like a toothless dog, we can only bark, we cannot bite. Bí a bá kọ́ ọ̀tá apá ẹ̀kọ́ ẹ̀yẹ tì, a ó mú ìtìjú àti ẹ̀gànbọ́ orúkọ Ọlọ́run, Sàtánì, àwọn ẹ̀mí èṣù, àwọn ẹ̀mí òkú, wọ́n máa yọ. Nígbà wo nígbàgbọ́ yẹn wò wọ́n bẹ̀yẹn o, wọ́n dàbí ajá tí ò ní ẹyín tí ò tẹ̀lé gbó. Think about it. Ẹja ronú pa ẹ̀ lọ. Demons and evil spirits are diligently obeying Satan. Àwọn ni pé àwọn dìmọ́nì fẹ́ àwọn ẹ̀mí èṣù nìyẹn o, wọ́n á máa fi apọn bọ́ọ̀nù sí Sátánì lẹ́nu. Why should we be sluggish at God's own command? Kì í ṣe táwọn onígbàgbọ́ ó máa fasẹ̀ gẹ̀ẹ́rẹ́ nígbà tó máa pàṣẹ fún wa. Why should we be recalcitrant at the things that is uppermost in the heart of God? Kì í ṣe dájú onímẹ̀lẹ́ ènìyàn náà nípa nǹkan tó kójọ jẹ Ọlọ́run lógún lọ́pọ̀lọpọ̀. How can you say this God is good to you and then you will be indolent, indifferent to his serving? Kì í ṣe tó mọ sọ pé Ọlọ́run dára sí, Ọlọ́run dára sí mi náà, ó wá yẹ ọ̀lẹ́ nínú ṣẹ́ẹ̀sì Olúwa. And true true God is good to us. Ẹ bá sì wo lójú méjèèjì gbogbo àlọ́ Ọlọ́run dára sí. Kì í bá ti dísí yá ẹlò. Ẹ jẹ́ àwòrán ọdún yìí nìkan. In January God gave you joy. Ó rí pé ní oṣù kìíní Ọlọ́run fún ẹ láyọ̀. In February he gave you favour. Ó rí pé ní oṣù kejì náà ó fún ẹ ní ojú rere. In March it was mercy. Ọlọ́run ṣàánú fún ọ ní oṣù kẹta. In April you made achievement. Ó rí pé o ní àṣeyọrí ní oṣù kẹrin. In May you experienced miracle. Ó rí pé o gba iṣẹ́ ìyanu ní oṣù karùn-ún. In June you had jubilee. Ní oṣù kẹfà náà o ní òmìnira ti jubilee. In July you were justified. Ní oṣù keje Ọlọ́run dá ọláre. God defended you. Ọlọ́run dáàbò bò ọ́. In August. Ní oṣù kẹjọ. You had accomplishment. Ìwọ Ọlọ́run ní àwọn ẹ̀kọ́ tó gbé ṣe. In September. Ní oṣù kẹsàn-án ọdún yìí. Your supplication was answered.
àdúrà gbogbo àti ẹ̀bẹ̀rẹ̀ ọlọ́run dáhùn. You step into joy and fulfillment. Wọ́n pàápàá ṣe lo tọ báyìí sínú ayọ̀ àti ìmúṣẹ. In October. Ní oṣù kẹwàá ọdún yìí. God gave you open doors. Ọlọ́run ṣílẹ̀kùn gbáyà fún ọ láti máa dájọ́. In November. Oṣù kọkànlá. It was new good things. Wọ́n ní pé ohun rere tó ọlọ́run ṣe fún wa. I'm already now in December. Oṣù kẹjìlá tá a wà lọ́wọ́lọ́wọ́. You are already enjoying the dominion of God in your life. Mọ̀gán ti ń gbádùn ìjẹ gàba náà tọ́lọ́run fi fún ọnú ayé rẹ. What then is the cancer? Kí wọ́n kékeré lọ́lọ́run wá ń gbà wá nímọ̀ràn. For all these numerous benefits you are enjoying from God. Ọ̀pọ̀lọpọ̀ oore àti ìbùkún tá ń gbádùn láti ọ̀dọ̀ ọlọ́run yìí. Second Corinthians chapter 6. Àwọn Kọ́rìntì kejì orí kẹfà. I read in verse 1. Ẹsẹ̀ ìkíní. Second Corinthians chapter 6 verse 1. Kọ́rìntì kejì orí kẹfà ẹsẹ̀ ìkíní. We then as workers together with him beseech you also that he receive not the grace of God in vain. Ṣébi ọlọ́pàá iṣẹ́ pọ̀ pẹ̀lú rẹ̀ àwa ń bẹ̀yìn kí ẹ má ṣe gbórí ọ̀fẹ́ ọlọ́run lásán. We beseech you that he receive not the grace of God in vain. Àwa ń bẹ̀yìn pé kí ẹ má ṣe gbórí ọ̀fẹ́ ọlọ́run lásán. It is not enough that God is good to you, you too should be good to God. Tó pé ọlọ́run dára sí ọ, ọlọ́run dára sí mi, àwa náà gbọ́dọ̀ dára sọ́lọ́run. It is not enough that God answers your prayer, you too must answer the prayer of God, the desire of God to win souls and rescue the perishing. Ọlọ́run dáhùn àdúrà rẹ àti tèmi náà ìyẹn ò tí tó. Ẹ jẹ́ ká dáhùn àdúrà àti ọlọ́run náà ká lọ jìrà àwọn tó ń ṣègbé náà. God also is pleading with you. Ọlọ́run bẹ ìwọ náà. My son. Ó ní ọmọ mi. Wake up, go rescue the perishing. Ó ní dìde lójú oorun lọ jèrè àwọn tó ń ṣègbé. My daughter. Ọmọbìnrin mi. Rise up, go to the highway and the edges and plead with the people to come in. Ìyẹ́ igi ìjà báyìí kó lọ sí kọ̀rọ̀ kan ojú káàkiri àtọ́jú pọ́pọ́ bẹ̀rẹ̀ wọ́n láti wọlé wá. As the year is going to an end. Bọ́dọ̀ ṣe ń parí lọ. Rise up and serve the Lord. Ìwọ náà dìde kó o sin Olúwa. Those of you who were specially invited to the just concluded workers retreat, what are you waiting for? Ẹ̀yin tá a pè lọ́nà àkànṣe sí ìpàdé òṣìṣẹ́ yẹn sí ìta ṣẹ̀ṣẹ́ tó yẹ ilẹ̀ tún dúró dé. Is there not a call? Ṣé Ọlọ́run ní ìdí kan níbí? Are you not workers already? Ẹ ti ṣe ìwà ti gbòṣìṣẹ́ ni. We brought you in so you can join the work for. Àwọn oyin wọlé kẹlẹ̀ bí ara òṣìṣẹ́ ni. After December retreat, join the discipleship class. Lẹ́yìn ìgbà bá parí ìpàgọ́ December yìí, ìwọ náà darapọ̀ mọ́ ẹgbẹ́ ọmọ tó ọmọ lẹ́yìn Kristi. If you have done the discipleship training before, then go for another workers interview. Mo bá ti la kíláàsì jọmọ ẹ̀yìn kọjá ń gbà kan rí. Ìwọ náà lọ ṣe ìfọ̀wánilẹ́nuwò tí òṣìṣẹ́. Get a listen in the workforce of the Lord. Darapọ̀ mọ́ iṣẹ́ ìsìn Olúwa. Àwọn olùfọ́sí in general. Gbogbo ọ̀gá ẹbí ìjọ lápapọ̀. Worker or no worker. Pé ọjọ́ ìṣẹ́ àbọ̀mọ̀ ọjọ́. Once you are born again. Ní kí ẹ tó bá ti dàtún bí. Once you are sure your name is in the book of life. Bá dìdájú pọ̀rùkọ̀ rẹ̀ bẹ́ẹ̀ lùwẹ̀ yẹ. Let us do this great work of our God with enthusiasm and zeal. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ńlá àti Ọlọ́run wa yìí o pẹ̀lú ọ̀yàyà àti ìtara tó múnádóko. Let us do something great in this appointed week of harvest. Ẹ jẹ́ a ṣe nǹkan ńlá ní ọ̀sẹ̀ ìkórè tọ́lọ́run ti yàn fún wa yìí. Harvesting times are very busy times. Máa bá sọ nípa ọ̀sẹ̀ ìkórè ìgbà ìkórè ó jẹ́ àkókò kún fún ojúṣe. A lot of sacrifices has to be made so that the harvest will not waste. Ẹ jẹ́ ká fara wa lúbọ lọ́pọ̀lọpọ̀ kí ìkórè má bàa rẹ̀ dànù. Right now as I'm talking to you. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní lọ́wọ́lọ́wọ́. Serious work is going on at the campground. Iṣẹ́ takuntakun lọ ní ilẹ̀ ìpàgọ́. Our gigantic male hostel that we started to construct last year is now being roofed. Ṣé bá wo ilé ìfinifọ̀sí ti àwọn okòrin tó tóbi lọ́pọ̀lọpọ̀ yẹn ní ọdún tó kọjá yẹn ní lọ́wọ́lọ́ àti fi òrùlé bò ó lórí. Ami is being roofed. A ń fi òrùlé síbẹ̀ yìí. A lot of work is going on to get the building roofed. A ń ṣiṣẹ́ náà láti kan ilé yẹn. We are buying a lot of plants. Ọ̀pọ̀lọpọ̀ igi la rà. Buying snails. A ń ra iṣu. And a lot of other roofing materials. Àti àwọn òrùlé mìíràn. And a lot of people are working there. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbẹ́lẹ̀gbẹ́lẹ̀ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. As you understand that the construction work itself has not finished. Èyí náà fún wọn pé iṣẹ́ kan ní òtí ìparí. The bricklayers they are doing their own. Àwọn mọlẹ́mọlẹ́ wọn ṣiṣẹ́ ti wọn. The carpenters they are doing their own. Àwọn carpenter wọn ṣiṣẹ́ ti wọn. And all other people they are working tenaciously under the able leadership of our building committee chairman. Ẹ rí i pé gbogbo àwọn òṣìṣẹ́ yòókù wọn ṣiṣẹ́ takuntakun lábẹ́ ìdarí alákòóso náà nípa ètò ìkọ́lé. And already we have given them 2 weeks ultimatum to finish all the job. A ti fún wọn ní gbèdéke ọ̀sẹ̀ méjì ẹ parí iṣẹ́ náà. A lot of money has been spent. Ọ̀pọ̀lọpọ̀ owó la ti ná o. At least we are spending about 3 million naira already. A ti ná bí mílíọ̀nù náírà lọ́nà mẹ́ta. Just to see the building completed. A ti rí pé a parí iṣẹ́ ìkọ́lé yẹn. There are still many other work to be done. Iṣẹ́ ṣe pọ̀ láti ṣe. Because how shall we go and bring them in if there is no place for them to sleep. Bó o la ṣe lọ máa pe àwọn èèyàn wá sílẹ̀ ìpàgọ́ tó ń bá níbi tó wá bá fi wọ́n wọ̀ sí. How shall we preach if there are no souls in order to preach to. Ìwàásù wo la fẹ́ wà tí ò bá sí àwọn ọ̀kàtà wàásù sí. How shall we preach
this salvation, repentance. If there are no sinners, you know that I am seeing. Oh, that's a wasi lorugu wa dati igbala. Yo, basa wa eleshe towa ukale lati boro. And so if we are inviting them, you don't come back with wawa. So really prepare adequately for them. And boro gbala di dara dara for. No stone is going to be left unturned. Ah, ni for you to consider la ishe. Already the hand bees for invitation of people is already available. Eh, di kwe we le wo ta fin kwe le wasi le pagoti wa lorugu. We are expecting nothing less than 8,000 people to gather in this retreat. Yeah, what are the tip point about what you can do and the room journey? And if you do your own, more bash it. I do my own. No, so you take me. The retreat will be successful. Oh, paper, boy, okay, say, and we expect that every member should bring a minimum of one invite. Okay, you know, Bobo, I'm a job. I'm going to make it to come empty handed is an aberration. You must not allow to come to pass in your life. Oh, but what's it about? You want to tell me, G? Oh, what is so for? Everybody must be, you know, involved. Presently, all the money, you know, we have has been spent. And yet, there still much to be done. We need money to execute the retreat. We need money to buy food. We need money to facilitate the flow of water to the camp ground. We need money for many, many other things. Nothing short of 5 million naira we do for the world. Presently, all we have has been, you know, spent on the campground. So as a result of this, I've sent your district coordinators unto you. Send the local government pastors to you. Send the group coordinators unto you. Speak to you and to ask you to give generously and cheerfully towards the financing of this retreat. It's part of our labor for this appointed week of affairs. Let's give sacrificially. Give painstakingly. Give money. Give time. Give your energy. Give your labor. Give everything you need to give. Jesus himself gave you his all on the cross of Calvary. You cannot afford to do less. If you really love the Lord, this is the time you will know. The Lord is calling you to meaningful service. That leads me to the last point. Point number 3 now. The purposeful reefers anointed for affairs. The purposeful reapers anointed for affairs. Look at Matthew chapter 9. Matthew Gospel according to Saint Matthew chapter 9. Matthew I read there in verse 36. But when he saw the multitudes, that's Jesus Christ, he was moved with compassion on them because they fainted and were scattered abroad as sheep having no shepherd. Ṣùgbọ́n nígbà tí ó lé ọ̀pọ̀ ènìyàn Jésù Kristì nìyẹn o, àánú wọn ṣe é nítorí tí àárẹ̀ mú wọn, wọ́n tú káàkiri, wọ́n bí àgùntàn tí kò ní olùṣọ́. Verse 37. Ẹsẹ̀ ìkẹta ni ló gbé sí. Unto his disciples, the harvest truly is plenteous, but the laborers are few. Nígbà náà ni ó bá ọmọ ẹ̀yìn rẹ̀ pé lóòótọ́ ni kò rí pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan. What Jesus said of the harvest at his own time is true even in this our own time. Ohun tí Jésù sọ nípa ìkó ní ìgbà tirẹ̀ bẹ́ẹ̀ náà ló rí ní ìgbà tiwa yìí. The harvest truly is plenteous. Kò rí pọ̀ ní tòótọ́. Sinners are in their multitude. Ẹlẹ́ṣẹ̀ pọ̀ yàtọ̀ ẹrẹ bí iye ọ̀rẹ́ tí ó lé. People are dying in their millions. Àwọn aláìwà bí Ọlọ́run wọn kú lọ́pọ̀lọpọ̀. Are perishing in their thousands. Ọkọ̀ ó ṣègbè ní ẹgbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Churches are multiplying though. Ó rí pé òótọ́ ìjọ ń pọ̀ sí káàkiri o. Righteousness is depleting in our nation. Ó rí pé òdodo ń lọ lè sí ni ní orílẹ̀-èdè wa. And true churches that can impart righteousness, standing on the truth, living for the truth, they are becoming scarce this day. Àwọn ìjọ tòótọ́ tó lè wàásù òkodoro ọ̀dọ̀ Ọlọ́run òdodo ọ̀dọ̀ Ọlọ́run wọn kéré púpọ̀. And so the harvest is great, it's plenty. Nítorí náà ìkórè pọ̀. Laborers are few. Àwọn alágbàṣe ò tó nǹkan. Few laborers cannot
cannot afford to release any of our members to fall down. Ẹ wá ní pé àwọn olùkọ́lẹ̀ tílẹ̀ díẹ̀ tó wà nílẹ̀ yìí pàápàá kò lè mọ ọgbọ́dọ̀ mú àwọn tó kù láti ṣiṣẹ́ yìí. He cannot afford that any of the few labourers will go on holiday. Ààrẹ tí kíkan èyíkéyìí nínú àwọn olùkọ́lẹ̀ tó kéré yẹn ká la lọ sí ìsinmi. And so during this appointed week of harvest. Nítorí lákòókò ìkórè tọ́lọ́run yóò yí. We don't want to hear that any of our members will travel, you know, for one journey or any other thing elsewhere. Ààrẹ tí kéékèé nu ọmọ ìjọ olóòfẹ́rẹ́ ìrìnàjò kan lọ sí nìkan tàbó mìíràn. We have enough time to travel to anywhere you want to go after the harvest. Nígbà tá a bá ṣe ìkórè náà tán o, ibi kíbi tó wá fẹ́ lọ, ó lé àkókò tó tó láti rìnàjò. During this appointed week of harvest. Ó ní ọ̀sẹ̀ ìkórè tó lọ́ ti yàn fún wa yìí o. The very moment I'm talking now. Láti àkókò tí mo ti ń sọ̀rọ̀ ọmọ yìí. The beginning of the retreat. Láti bẹ̀rẹ̀ ìpàgọ́ yẹn. And we finish the retreat. Láti parí ìpàgọ́. 22-26 December. Kẹtàlélógún sí ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kejìlá. We do not expect any member of our church to be absent for any reason. Ààrẹ tí èyíkéyìí ni ọmọ ìjọ wa kó jaláì má sí níbẹ̀ torí ìdí kankan. Whether you are young convert or old convert, you see material. Ọ̀sẹ̀ gba Jésù ni àbúgbé tó ti gba Jésù yẹn kọ́ la fẹ́ mọ̀. Once your name is in the book of life. Orúkọ yẹn bá ń bẹ ní ìwé yẹn ní ẹ. You know you are a child of God. Ọmọ ọmọ Ọlọ́run ni o. You are saved and you know it. O ní gbàlà o sì mọ̀. Necessity is laid upon you. You must be involved in this appointed week of affairs. Àìgbọdọ̀ má ṣe wà lórí rẹ, o gbọ́dọ̀ lọ́wọ́ nínú ọ̀sẹ̀ ìkórè tá a wà yìí. You are not only to come to the retreat. Bẹ́ẹ̀ ni fọwọ́ wá sílẹ̀ ìpàgọ́ nìkan o. We come with your invite. Wọ́n mú àwọn èèyàn tó pè wá sílẹ̀. Minimum of one person must follow you at least to the retreat. Ó kéré jù ẹnìkan gbọ́dọ̀ tẹ̀lé ojú tó tó wá sílẹ̀ ìpàgọ́. The harvest is plenty o. Ìkórè pọ̀. The labourers are few. Àwọn alágbàṣe ò tó nǹkan. Few labourers cannot be compromised for anything whatsoever. Àwọn government pastor, you have heard what I've said. Olùṣọ́ ògùntàn ní ìjọba ìbílẹ̀ ti gbọ́ mi o. Chief coordinator, group coordinator, don't let anybody come to you for permission for anything. Ẹ̀yin adarí ìdìbò ìjọ adarí ẹ̀kọ́ kẹ́nikẹ́ni má ṣe tọ̀ wá pé ẹ̀dàgbẹ́ gbò ńlá yìí mo fẹ́ lọ bìkan kì í ti ń jẹ́ bẹ́ẹ̀. And don't even come to me either. I will not permit you or excuse you from the work of God. I don't have the mandate of Christ to do that. Má ṣe tọ̀ mí wá pé o fẹ́ gbààyè pé gbogbo fẹ́ lọ síbì kan. Jésù pàmíláṣẹ láti fún ọ láàyè. So everybody all hands must be on deck. Ogu apata agbọdọ kò fún ojúṣe. You want to travel, there are other time to travel. Mo wá fẹ́ rìnrìn àjò wọn lọ ń gbà mí ràn. Turning the appointed week of affairs, all hands must be on the deck. Ó ní ọ̀sẹ̀ ìkórè tó lọ́ ti yàn fún wáyé gbogbo alágbọ́dọ̀ ló bá lóṣẹ̀ síbẹ̀. Luke Gospel chapter 9. Luke oríkẹsàn-án. I read in verse 59. Ẹsẹ̀ ìkọ́bọ́ta. Luke chapter 9 verse 59. Luke oríkẹsàn-án ẹsẹ̀ ìkọkàndínlọ́gọ́ta. And he said unto another, follow me. But he said, Lord, suffer me first to go and bury my father. Jesus said unto him, let the dead bury their dead, but go down and preach the gospel, the kingdom of God. Ó sì wí fún ẹlòmíràn pé máa tọ̀ mí lẹ́yìn, ṣùgbọ́n ó wí fún un pé Olúwa jẹ́ kí èmi kí ó kọ́ lọ sìnkú bàbá mi mọ́. Jésù wí fún un pé jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn, ṣùgbọ́n ìwọ lọ kí o sì máa wàásù ìjọba Ọlọ́run. He was somebody who came to take permission from Jesus from the work of God. Ẹnìkan lè léyìí tó wá gbà yìí lọ́dọ̀ Jésù pé òun fẹ́ ààyè pé kó má ṣiṣẹ́ Ọlọ́run sìn. Yàrá ìjẹ́ni reason. Ó ní ìdí tó ṣe pàtàkì. To be absent from the work of God. Ó má ṣe fi ibi sí ibi iṣẹ́ Ọlọ́run. The reason was genuine. Ó bá wo ìdí tó ní sílẹ̀, ó ṣe pàtàkì. His father has just died. Bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Let me go and bury my dead. Ẹ lọ sin bàbá mi. But here was Jesus Christ. Àwa ní Jésù Kristì. Who knew the urgency of the matter. Ó mọ bí ọ̀rọ̀ náà ṣe gba kọ́yìn kọ́. Who knew there was an appointed time souls can be saved. Ó mọ̀ pé àkókò wà tó kàn lè rí gbàlà. And once they miss that appointed time. Ló máa lè sọ àkókò tá a yẹ yẹn nù. Sorry about it, they may forever be lost. Ó ṣe ní láàánú wọn lè mọ̀ nígbàlà lẹ́ẹ̀pọ̀n gbámọ́. Jesus permit that person. Ṣé Jésù gbẹ̀mí ẹ láàyè kó máa lọ bí? Of course not. Jésù ò gbà láàyè. Jesus did not permit anybody to be absent. I don't have that authority or audacity to permit anybody. And district coordinator, group coordinator, local government pastors, none of you has any authority or audacity to permit anybody to be absent. Jésù ò gbọ́ ọkùnrin yìí láàyè láti kò fún láàyè kankan láti má ṣiṣẹ́ Olúwa. Ẹ dákun ná, ẹ̀yin adarí ẹkọ̀, adarí ìdìbò ẹjọ́, ẹ̀yin olùṣọ́kùnrin níjọba ìbílẹ̀, àfúnni ní àṣẹ kan, èmi gan mi láṣẹ kankan láti fẹnikẹni láàyè. And if you are heady and you go on your own, understand you are disobeying the authority God has put over you to watch over
yọ sóhun bó bá jó lórí koko pé tinú mi ní sáàṣe tó sì bá ti ẹ lọ o ṣaláì gbọ́rọ̀ náà sí aláṣẹ tó náà fi sí ọ lórí láti máa bójútó ọ and understand no disobedience God doesn't have a disobedient child ẹ jẹ́ kó yé wa ọlọ́run lọ́mọ tó jáláì gbọ́rọ̀ so there is an appointed week of affairs èyí ni ọ̀sẹ̀ ìkọ́lẹ̀ tó lọ́run ti yàn everybody must be available for service gbogbo apáta gbọ́dọ̀ wà lọ́run ọjọ́ fún sẹ́ẹ̀sì in Luke chapter 10 Luke orí kẹwàá orí from verse 1-2 ẹsẹ̀ ìkínlẹ̀ àti kejì after these things the Lord appointed other 70 also and sent them 2 and 2 before his face into every city and place whither he himself will come lẹ́yìn kan wọ̀nyí olúwa sì yàn àádọ́rin ọmọ ẹ̀yìn mìíràn pẹ̀lú ó sì lọ́wọ́ ní méjì lọ sáájú rẹ̀ sí gbogbo ìlú àti ibi tó òjìká rẹ̀ yóò gbé dé therefore said he unto them the harvest truly is great but the laborers are few pray ye therefore the lord of the harvest that he will send forth laborers into his affairs. ó sì rí fún wọn pé ìkórè pọ̀ ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan nítorí náà ẹbí olúwa ìkórè kí o lè rán àwọn alágbàṣe sínú ìkórè rẹ̀. the harvest is great. ìkórè pọ̀. we are expecting 8,000 people on the minimum to gather at the retreat. ó kéré jùlọ a retí ẹgbẹ̀rún mẹ́jọ ènìyàn láti kóra jọ pọ̀ nílẹ̀ ìpàgọ́. we need all members of the church to play their own role so that all these people we are expecting will be well taken care of and will be led into the kingdom of God. a fẹ́ kí gbogbo ọmọ ọ̀yọ́ ṣe ojúṣe wọn pátá láti kó àwọn ọkọ̀ wọ̀nyí wá láti bójútó wọn láti darí wọn sínú ìjọba ọlọ́run. péyọrò ṣe ojúṣe tì ẹ́. pay money láti sanwó rẹ. péyọrò ṣe ojúṣe tì rẹ. working in the retreat láti ṣiṣẹ́ nílẹ̀ ìpàgọ́. péyọrò ṣe ojúṣe tì rẹ. bring new people to the retreat láti kó àwọn èèyàn wá sílẹ̀ ìpàgọ́. péyọrò ṣe ojúṣe tì rẹ. taking care of the people at the retreat ground láti bójútó àwọn èèyàn nílẹ̀ ìpàgọ́ náà. as we labour in this end of the year harvest. bá ṣe ṣe làálàá ní ìkórè òpin ọdún yìí. we must remember that this program is not for man but for the Lord. ẹ jẹ́ ká rántí pé ètò tá a ń ṣe yìí ò kì í ṣe ti ènìyàn náà là ń ṣe fún. therefore 7 things are important. onínà nǹkan méje ṣe pàtàkì. number 1 ohun àkọ́kọ́. we must do it for the glory of God. a gbọ́dọ̀ ṣe é fún ògbó ọlọ́run. let me just give you the points and then I explain later. ẹ jẹ́ kí n là lẹ́sẹlẹ́sẹ báyìí wà máa ṣàlàyé gbó ṣe. number 1 I said. ohun àkọ́kọ́ mo sọ pé. do all things for the glory of God. ṣe ohun gbogbo fún ògbó ọlọ́run nìkan. number 2 ìkejì. do all things by faith. ṣe ohun gbogbo pẹ̀lú ìgbàgbọ́. number 3 ìkẹta. do all things faithfully. ṣe ohun gbogbo pẹ̀lú ìjólóòótọ́. number 4 ìkẹrin. do all things freely. ṣe ohun gbogbo pẹ̀lú òmìnira. number 5 ìkarùn-ún. all things fervently. ṣe ohun gbogbo pẹ̀lú pẹ̀lú mi ìmúnádókò. number 6 ìkẹfà. do all things fruitfully. wọ́n ṣe ohun gbogbo pẹ̀lú ìṣèso. number 7 ìkeje. do all things to finish. ó rí i kó parí gbogbo rẹ̀. let's look at them more closely. ẹ jẹ́ àmúkọ ọ̀kan náà. number 1 àkọ́kọ́. I said do all things for the glory of God. ó sọ fún ọba ìpẹ́ká ṣe ohun gbogbo fún ògo ọlọ́run. that's why the first Corinthians chapter 10 verse 31. wọ́n àdékọ́ létí kí lórí kẹwàá ẹsẹ̀ kọkànléní ọ̀gbọ́. the word of God say whatsoever ye do, do all in the name of Christ to the glory of God. ó sọ fún ẹgbẹ́ ogun tá a bá ṣe ká ṣe ohun gbogbo ní orúkọ Kristi fún ògo ọlọ́run nìkan. are you there to preach at the retreat. ṣé ìwọ wà ń bẹ àfọwọ́nìyànjú láti wàásù ní ìpàgọ́ bí. do it to the glory of God. wàásù fún ògo ọlọ́run. are you singing in the choir. ṣé ìwà náà rẹ agbé akọrin. do it to the glory of God. àwọn náà kọrin rẹ sí ògo ọlọ́run. don't give a substandard service for our God. wọ́n ṣe iṣẹ́ tí ò kú ojú òṣùwọ̀n fún ọlọ́run wa. nothing short of excellence will glorify God. ohun tí ò bá ti tayọ kò lè mú ògbógbó ọlọ́run. are you working at the water section. ẹ̀wọ̀n wà níbi tẹ́tẹ́ àwọn tó ń bójútó omi. let do it to the glory of God. iṣẹ́ tìrẹ fún ògbó ọlọ́run. there's no water at the campground that's not to the glory of God. ọyọ bá sí nílẹ̀ ìpàgọ́ kò wà fún ògbó ọlọ́run. there's no arrangement made to make sure water you know is available at the right time that's not to the glory of God. a ṣètò tó wáyé lórí pé omi lè wà nílẹ̀ ìpàgọ́ nígbà táwọn retí rẹ kò ní sí jẹ́ fún ògbó ọlọ́run. electronic workers. ẹ̀yin tẹ wà ní ìmọ̀-ẹ̀rọ. all things to the glory of God. ẹ ṣeun gbogbo fún ògbó ọlọ́run. if there is no sound at the mic if there is no sound at the electronic equipment then the things in not giving glory to God. bí ohun àmúgbùgbà òjò ò bá gbọ́ ọ̀sáfẹ́fẹ́ kò ní fi ògbó fún ọlọ́run. so you do all things for the glory of God. ẹ jẹ́ ṣeun gbogbo fún ògbó ọlọ́run. number 2 okechi. do all things by faith. ẹ jẹ́ ṣeun gbogbo pẹ̀lú ìgbàgbọ́. in Romans chapter 14. Rome orí kẹrìnlá. read there in verse 23. ẹsẹ̀ ìkẹta ó lé ní ogún. and he that doubted is damned if he eat because he eateth not of faith
For whatsoever is not of faith is sin. Ṣùgbọ́n ẹni tó bá ṣe èméjì ó jẹ̀bi bí ó bá jẹ́ nítorí kò tínú ìgbàgbọ́ wá àti ohunkóhun tí kò tínú ìgbàgbọ́ wá ẹ̀ṣẹ̀ ni. Àní tó tẹ́lẹ̀ ìlú. Mo láti sọ fún yín. The decision to rush up and finish up the main road set at the campground is was taken by faith. Wọ́n rí pé ìpinnu tá a ṣe pé ká tètè lọ parí ilé ibi tí ìfín ni wọ̀ síta àwọn ọkùnrin wọ̀nyẹn ká fi òrùlé bò lórí ìgbàgbọ́ ni. If we are to move by sight, it will be a difficult thing, a difficult step to take at this time. Ọba fẹ́rìn nípa ta fojú ara rí yẹn yóò ṣòro láti gbé ìgbésẹ̀ náà. And now that we still need money. Báyà sì nílò owó. For to execute the need proper. Láti ṣe ìgbàgbọ́ yẹn gan. Give by faith. Ìwọ náà fowó sílẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. Give by faith. Owó rẹ̀ lẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. The contribution that is going on. Ìdáwọ́ tá a ṣe lọ́wọ́lọ́wọ́ lọ. Who know what is left for you to contribute? Ìwọ náà mọ tó kù fún ọ láti dá. Don't be considering of other things now. God is demanding from you that which is in your hand, that which is in your bank account. Do it, give it by faith. Wọ́n máa ń wọ pé ojúṣe lè wà fún mi láti ṣe, tọ́ wà bẹ́ẹ̀ láti ṣe. Ọlọ́run gbèrò owó rẹ tó wà ní báńkì tó wà lápò rẹ ṣe pẹ̀lú ìgbàgbọ́. If you give by faith. Mo máa filẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. And I give by faith. Èmi náà filẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. And the program will not lack God's supply. Ó rí pé ètò náà yóò lówó yóò ní gbèsè ti Ọlọ́run. Number three. Ohun kẹta. Do all things faithfully. Ẹ jẹ́ ṣe gbogbo pẹ̀lú ìjólótó. 1 Corinthians chapter 4. Kòríntì kìíní oríkẹ́rin. I read in verse 1. Ẹsẹ̀ ìkíní. Say let a man so account of us as of the ministers of Christ and stewards of the mysteries of God. Moreover, in verse 2, it is required of steward that a man be found faithful. Jẹ́ kí èèyàn kí ó máa kà wá bẹ́ẹ̀ bí ìránṣẹ́ Kristi àti ìríjú ohun ìjìnlẹ̀ Ọlọ́run ẹsẹ̀ kejì pẹ̀lú pẹ̀lú à ń bè lọ́wọ́ ìríjú pé kí olúwa rẹ̀ náà jẹ́ olóòótọ́. Whatever you are called to do at the retreat. Gbogbo ta bẹ́ ọ pé kó wá ṣe nílẹ̀ gbàgbọ́. I'm talking to you workers now. Òṣìṣẹ́ yìí mò ń bá sọ̀rọ̀. Do it faithfully. Ẹ ṣe pẹ̀lú ìjólótọ́. Even all members. Gbogbo ọmọ ìjọ ni o. We have all been mandated to go and bring a sinner, at least one sinner, to the retreat. Do that faithfully. Gbogbo apọ́tà la pa aláṣẹ fún kó kéré jù. Mọ́lẹ́ṣẹ̀ kan wá sí ilẹ̀ ìpàgọ́ ṣe pẹ̀lú ìjólótọ́. And the dose of water that will cook in the kitchen. Àwa ká máa dání ilé ìdáná. We should not be expecting you and not seeing you do the work. By faith, I mean faithfully. Ṣé pé ká máa retí ká máa wá rí ní ilé ìdáná báyẹn ẹ ṣe iṣẹ́ náà pẹ̀lú ìjólótọ́. Ushers. Ẹ̀yà darí èrò. You volunteer to work in that session. Ìwọ ló yàn láti ṣiṣẹ́ ní agbègbè yẹn. Then do the work faithfully. Ṣe iṣẹ́ náà pẹ̀lú ìjólótọ́. It is unbecoming of a worker to be sitting down for 2 hours only to just after because of ushering for only 2 hours. Kò ní kò rẹ̀ tọ́ fún adarí èrò lákàtí wá jókòó fún wákàtí méjì. A ní kò ṣe adarí èrò ní wákàtí méjì lá ní o fi ṣe èsì tó ń jókòó lẹ̀. And so for if you are doing that, how are you faithful? Bó o bá kẹ́ ìjókòó tó sí lójú iṣẹ́ rẹ ìjólótó ààrẹ àjà. Looking for ushers to come and carry benches, carry chairs, you are there sitting down somewhere. How faithful are you? À ń retí àwọn adarí èjò láti wá bá ọkọ bẹ́ẹ̀ṣì kan bá ọkọ yẹn gàga tábí ìjókòó. O wa lọ fa pamọ́ bí kò jòkó síbẹ̀. Ṣọ́lótọ́ lọ ojólótọ́ mẹ́ ẹ̀ bí. Whatever you have been doing faithfully. Gbogbo ta máa yàn fún ọ láti ṣe ṣe pẹ̀lú ìjólótọ́. Sanitation workers. Ẹ̀yẹ oníṣẹ́ ìmọ́tótó. We know your work is not easy. Iṣẹ́ yẹn àmọ̀ pé kò rọrùn. Understand you are doing it for God, therefore do it faithfully. Ẹ jẹ́ kó yẹ Ọlọ́run lẹ ṣiṣẹ́ náà fún ẹ ṣe pẹ̀lú ìjólótọ́. Prayer warrior. Ẹ̀yẹ gbàdúrà jagun. Whenever you are to pray in the night. Ìgbàgbọ́ ta máa ní kẹ́ gbàdúrà lóru. You are the one that volunteer to work in the prayer session. Wọ́n ló yàn pé ó mọ ṣẹ́ nígbà ìgbà gbàdúrà jagun. Then do it faithfully. Wọ́n náà ṣe pẹ̀lú ìjólótọ́. Which ever area you are working in. Agbègbè yìí kéèta bá yàn ọ́ sí. If you are asked to bring electrical electronics equipment, bring generator, bring life transmission equipment, district coordinator from your district or group coordinator from your group, do it faithfully. Bàbá ní kẹ́ mọ àwọn nǹkan ẹ̀rọ wá. Ìyẹn ni pé bóyá wúlò wá ni jẹnẹrétọ̀ ni tàbí ẹ̀rọ alátagbà ni láti ẹ̀kọ́ yín ẹ̀yẹ adarí ẹ̀kọ́ adarí ìdìbò ìjọ ẹ̀rí pé ẹ ṣe pẹ̀lú ìjólótọ́. Number 4. Ìkẹ́rin. Do all things freely. Ẹ ṣeun gbogbo pẹ̀lú òmìnira. No by coercion. Kì í ṣe pẹ̀lú ipá. No by grudging. Ìdìbò ó máa kọ̀ láti ṣe. Ṣé ìdè dán if they say if we don't do it now they will be talking. Ìdìbò ó máa sọ pé bàbá ṣe sí ọ̀rọ̀ ni wọ́n mọ sọ. Do all things freely. Òmìnira ṣiṣẹ́ Ọlọ́run. God does not coerce anybody. Ọlọ́run ti gbọ́ mẹ́nikẹ́ni. He doesn't force anybody. Ti gbọ́ mẹ́nikẹ́ni. He said it in Genesis chapter 6. He said my spirit will no longer strive with man. Ó sọ ní Jésù orí kẹfà pé ẹ̀mí mi kò ní máa bá èèyàn jà mọ́. The spirit of God doesn't coerce anybody. Ẹ̀mí Ọlọ́run kì í fipá mú ẹnikẹ́ni. Do all things freely. Kí òmìnira kó fi ṣe ohun gbogbo. Number 5. Ó karùn-ún. Do all things fervently. Bí ìgbóná la kó fi ṣiṣẹ́ náà. In Romans chapter 12. Rome orí kejìlá. Reading there in verse 11. Ẹsẹ̀ ìkọkànlá. No slothful in business.
fervent in spirit, serving the Lord. Ẹ ti ṣe ṣiṣe, ẹ má ṣe ṣe ọ̀nẹ, ẹ máa ní ìgbóná ọkàn, ẹ máa ṣe Olúwa. The fervent in spirit. Àní kò ní ìgbóná ọkàn. Whatever you are doing, do it fervently. Ṣé o bá ṣe fi ìgbóná ọkàn ṣe? Are you going to preach in the children camp? Do it fervently. Ṣé a bọ̀ láti ṣe láti wàásù ní àgọ́ àwọn ọmọ wẹ́wẹ́? Ṣé pẹ̀lú ìgbóná ọkàn? Are you going to preach in the youth camp or adult camp? Do it fervently. Ṣé a máa lo owó wàásù ní àgọ́ àwọn ọ̀dọ́ tàbí ti àgbàlagbà fi ìgbóná ọkàn ṣe? Meanwhile, we are preparing for the retreat and we are organizing prayer meetings, fasting and prayer, night vigil. Do it fervently. Ǹjẹ́ òkè bá ṣe ń gbáradì fún ìpàgọ́ yìí, ta ní ìṣòro àwẹ̀ àtàdúrà ẹja fi ìgbóná ọkàn ṣe? Don't do anything casually. Ọkàn ṣe nǹkan bẹ́ẹ̀ ṣakálá. Don't be like a dice card about the service of the Lord. Ó fi imú mi ṣe Ọlọ́run nígbẹ̀fẹ́. Do everything fervently. Ẹja fi ìgbóná ọkàn ṣe ohun gbogbo. Number six. Ó kẹfà. Do all things fruitfully. Ohun ṣe ohun gbogbo pẹ̀lú ìṣèso. Be result oriented in your service for God. Ṣé o bá ṣe fún Ọlọ́run mọ́ retí àbáyọrí rere ń bẹ̀? Do it fruitfully. Ṣé pẹ̀lú ìṣèso? Look at it in John chapter 15. Wọ́n lórí kàndógún. I read there in verse 16. Ẹsẹ̀ kẹrìndínlógún. John 15. Wọ́n lórí kàndógún. Reading verse 16. Ẹsẹ̀ kẹrìndínlógún. He has not chosen me, but I have chosen you and ordained you that you should go and bring forth fruit, and that your fruit should remain, that whatsoever you shall ask of the Father in my name, he may give it to you. Ìṣe ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín, mo sì fi sí ipò kí ẹnikẹ́ni kí ó lè lọ, kí ẹ sì so èso àti kí èso yìí lè dúró, kí ohun kó tẹ bá bèrè lọ́wọ́ bàbá ní orúkọ mi kí ó lè fi ipò yín. Different evangelistic program have been organized this year. Ìṣe ètò ìjèrè ọkàn nínú ọdún yìí olóríṣiríṣi. We call one operation rescue the perishing. Ìkan nínú rẹ̀ náà ni pé ojúṣe jèrè àwọn tí ń ṣègbè. We call another one operation double your number in your district. Àsùnkò ojúṣe mìíràn ni pé ẹ̀sọ́ ẹni ìlọ́po méjì ní ìlèdè ẹ̀pọ̀ yín. We call another one operation win your Timothy. Àsùnkò ojúṣe mìíràn ni jèrè Timothy ti rẹ. Throughout all this program, you have not been fruitful in bringing a soul to Jesus. Ní gbogbo èso ètò gbogbo tá a là kalẹ̀ wọ̀nyí, o ò sì èso, o ò mọ pẹ̀lú àwọn sọ̀rọ̀ Jésù. And now here is another chance God is giving you before the year runs out. Ọlọ́run tó fọ láǹfààní mìíràn báyìí kọ́ ni tó kéré kọjá lọ. During this appointed week of affairs, everybody go and look for a comfort, go and look for an invite, bring at least one soul to the retreat, do it fruitfully. Ní ọ̀sẹ̀ ìkórè tó lọ ti yàn fún wa báyìí, o kò ní kálukú lọ́wọ́ ojú tuntun gan, ẹlẹ́ṣẹ̀ kan tó ń jèrè fún Jésù, ẹ̀jẹ̀ ká ṣe pẹ̀lú ìṣèso. Don't come out, you know, just come, don't come empty handed. Ó wà lọ́wọ́ òfo. Don't come with complaint. Ó wà pẹ̀lú àwáwí. They promise but they didn't come. Ó dẹ̀ ṣèlérí fún mi owó ọkàn wá ni. Something is missing in your life. Ó gbọ́n mẹ́hẹ̀ inú ayé rẹ. Without the grace of God, nothing will be too difficult for you to do. Not even to win a soul will be difficult for you. Ó bá lórí ọ̀fẹ́ Ọlọ́run ayé rẹ lójú méjèèjì, kò ní ṣòro fún ọ láti jèrè ọkàn. Then number 7. Ohun keje. Do all things to finish. Jígbé o parí gbogbo iṣẹ́ tó lọ yàn fún ọ. John Gospel chapter 17. Yohana orí kẹtàdínlógún. I read in verse 4. Ẹsẹ̀ ìkẹrin. Here is the testimony of our Lord and Savior Jesus Christ. Ilà ń kà nípa ẹ̀rí Olúwa tó olùgbàlàwà Jésù Kristì. I have glorified thee on the heart. I have finished the work which thou gavest me to do. Èmi ti yàn lógo ní ayé, èmi ti parí iṣẹ́ tí ìwọ yàn fi fún mi láti ṣe. Here is the testimony of Jesus. Ẹ̀rí Jésù Olúwa wa rèé. Finish the work. Ìwọ náà parí iṣẹ́ náà. He finished the work. Jésù parí iṣẹ́ náà. God don't do this with coordinators. Ẹ̀yin adarí ẹ̀kọ́. And all you members in the district. Ẹ̀yin ọmọ ìjọ. And the group. Ẹ̀yin tẹ̀ wà ní ìdìbò ìjọ. Ẹsẹ̀ wà níjọba àbílẹ̀. As an amount that has been earmarked for you to give from January to December, do it to the finish. Ó ní iye owó kan tá a ń retí lọ́wọ́ yín láti oṣù kínní ọdún ní oṣù kejì lọ́dún. Ẹ sanwó náà pé. There is an account that is being kept for every group, every district. Many of you are here to pay to the finish. That you pay 80%, you give yourself pass mark. Maybe God is not saying that. Àkọsílẹ̀ ń bẹ fún ẹlẹ́kùnjẹkùn kọ̀ọ̀kan fún ìdìpọ̀jọ kọ̀ọ̀kan. Iye tá a ní kí ẹ san iye tó sì ń wọlé. Wípé ẹ ṣe mẹ́jọ nínú mẹ́wàá, ẹ sì ń yọ̀ ń bẹ́ kò tí ì tán o. Olùgbẹ́ bá parí gbogbo rẹ̀. Some don't even do that much. A ti rí àwọn kan wọ́n ṣe tó bẹ́ẹ̀. Do all things to the finish. Ẹ jẹ́ àpárí ohun gbogbo. Do all things to the finish. Ẹ jẹ́ àpárí ohun gbogbo. By the grace of God, the building we are constructing this year, we will do it to the finish. Nígbò orí ọ̀fẹ́ Ọlọ́run ilé tá a ń kọ́ lọ́dún yìí, a ó parí ẹ̀. And so, be also
in the retreat of the Phoenix. Then no pa boy, you wanna wanna pa boy, that's be dope. The retreat is starting on the 23rd of December through to 26th of December. Agoma beri ojo keta lelo go shukeji lata wa yidi ojo keta lelo go shukeji la ino. If you don't come the first day, you only join us on 24th. You cannot say that you have attended the retreat of the Phoenix. Bro, ba wani ojo akoko to wa wani ojo keta leni ogo oli so wa ipe ogo awanu pa boy, that's be dope. If you come on 23rd and you leave the retreat camp on 25th and you are not with us on the last day, you cannot say you have done the retreat or the finish. O ba wa ni ojo akoko to si ko lata pari pagbo na to fi le pagbo sile o le ba so o le so wa pe o ba pari pagbo na in the retreat or the finish. Wa ninu pagbo e lati be dopin never work that is given to you to do at the retreat, do it to the finish. Ise e ta ba yan fo lati ni le pagbo se pari. If you are the people that are the group of people that is to wash place on the last day of the retreat and you leave the campground without participating in the washing of the retreat, then you have not done your assignment in the retreat to the finish. Why be ijipo ijo tire laye lati lo po abo ni ojo to keyin le pagbo na to si je pe ifise lo sile lai se ni ojo yen e ti pari e. And if you are like that, you are not like Jesus. Be ba je ire eyan be e dabi Jesus. Jesus did his work to the finish. We are reading it here. Jesus pari ise re patapata o la ka nbi. I need to reiterate unto you, mo be to so fun ni kokan wa, all members of this church are the prime movers of this retreat. E ri pe o gbogbo omo ijo yi pata ni ojuse na kan fun fun ipagbo yi lati kese jari. We are all equally important. Gbogbo apata la se pataki. What do you mean? Depending on every one of us for the success of the program. Olorun gbara ni gbogbo omo ijo yi o fa ase ori ipagbo December. Jesus finished his work well. Jesus pari ise re dada dada. This affecting work, ise ikore yi, in this week of affairs, ni ose ikore ta yo, this our region, religion ni ife o, we will finish it well. Awo pari e dada. Let me hear your amen. Eye gbo amen yi. We will finish it well in Jesus' name. Awo pari e dada loruko Jesus. At the end of the retreat, ni pari ipe ise pagbo na, counting our booties. Awo ma ka ibuko wa. At the end of the retreat, ni apa pari ohun gbogbo, we shall be counting our comfort. Awo ma ka iye awo tọju wa jere. We shall be counting our experiences. Awo ma ka iye iriri wa ni Oluwa. The sanctification we got. Ìsọjúmọ́ ta gbà. The restoration we got. Ìmúpadàbọ̀sípò ta gbà. The healing that we receive. Ìwòsàn ta rí gbà. Miracles we enjoy. Àwọn iṣẹ́ ọ̀hún ta gbà tó. The touch of God and the transformation of God upon our life. Ọkọ̀ Ọlọ́run ìyípadà Olúwa ṣe ní ayé ẹ̀ lọ́wọ́. So for you and for me, in Jesus' name. Ibẹ̀ fún àtẹ̀mí náà lórúkọ Jésù. Jesus finished the work. Jésù parí ẹ̀ dáradára. Paul the apostle was another person that finished the work. Paul apọ́sẹ́lì ó jẹ́ ẹlòmíràn náà tó parí iṣẹ́ rẹ̀ dáradára. 2 Corinthians chapter 4. Timothy kejì orí kẹrin. I read in verse 7. Ẹsẹ̀ ìkeje. 2 Corinthians, sorry please, 2 Timothy chapter 4. Timothy kejì orí kẹrin. Reading there in verse 7. Ẹsẹ̀ ìkeje. I have fought a good fight. I have finished my course. I have kept the faith. I pray all of us in this region, we will have this kind of testimony both at the end of this retreat and at the end of our sojourn here on earth, in Jesus' name. Èmi ti jẹ́ ẹ̀jà rere, èmi ti pa ìrè èjè mi, èmi ti pa ìgbàgbọ́ mú. Mo gbàdúrà fún ènìkọ̀ọ̀kan wa àti lápapọ̀ àánú ìwé ẹ̀rẹ́ yìí. Níparí ìrìnàjò wa níparí ìrìnàjò wa láyé yìí, eléyìí yóò jẹ́ ìrìnwá lórúkọ Jésù. How can you finish this, how can you finish this year in a well? Bọ́ọ̀lù wọn ṣe parí ọdún yìí dáradára. Except you bring a soul to Christ. Àyàfi tó bá jèrè ọkọ̀ọ̀kan fún Jésù. How can you testify at December 31st that I have finished, you know, this year 2010 well? Bọ́ọ̀lù wọn ṣe lè jẹ́rìí ní ọjọ́ tó kẹ́yìn oṣù yìí wípé mo parí ọdún yìí dáradára. When you do not bring a soul to Christ. Wọ́n bá wọ ọkọ̀ọ̀kan wọ́n sọ̀rọ̀ Jésù. You know, it was this thought that motivated the writer. Ó rí pé èrò yìí gan náà ló ń ru ẹnìkan sókè tó kọ orin kan. He started singing and he penned it down. Ó bẹ̀rẹ̀ sí kọ orin, ó wá kọ ọ́ sílẹ̀. In 108 of our song book. Ìwé orin ìrere ti wa ọgọ́rùn-ún lé mẹ́jọ. Wọ́n sẹ́, must I go and empty handed? Okùnrin yẹn sọ báyìí pé wọ́n lọ ní owó òfo. Lost my dear redeemer me. Láti pàdé Olúwa mi. Lost one day of service giving. Láì ṣiṣẹ́ ọjọ́ kan tí mo. Lay no trophy at his feet. Ìdílélẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. Lẹ́mi yín yóò, he goes on and goes on and goes on like that. Ó bá tẹ̀síwájú lẹ́sẹ̀ báyẹn. Was I empty handed go? Olúwa ó lọ ní owó òfo. Was I meet my savior so? Láti pàdé Olúwa mi. Not one soul with me to greet him. Láì kò jèrè ọkọ̀ọ̀kan fún. Was I empty handed go? Olúwa ó lọ́wọ́ òfo. I pray
this year will not, you know, you will not go out of your life empty-handed in Jesus' name. We have a soul to present at the feet of the Savior. The songwriter now goes on. He started ministering to the saints alive. So he says, arouse the anger. Up and walk while yet is day. And that is before the night of death will take thee. Strive for souls while still you may. The time to win soul will not be forever. There's an appointed week of affairs. Make sure you do your part now. And yours will be the benefits at the end of time in Jesus' name. Let's rise up on our feet as we go to the Lord in prayer. We pledge our obedience and loyalty to the command of the Lord. That will be up and doing during this appointed week of affairs. Serve God financially. Serve God evangelistically. Serve God ecclesiastically. Serve God in soul winning. Serve God in kingdom business. I can hear you pray. Call upon the Lord. In the soul of your infighting to God. Pray to God that God will help you to at least bring a soul to the retreats. Call upon God that nothing will be a distraction to you. You will finish the retreat well. Call upon the Lord. Call upon the Lord. Our first rule is grace. But the laborers are few. Few laborers cannot be compromised. They cannot afford to allow any distraction. Rise up and pray. Call upon the Lord. It is the appointed week of the office.